ìwọ sọ wípé kí Koiki kó padà wálé òun pẹ̀lú ọmọ ẹ̀. Sórí ohun tí gbogbo yín tí ẹ fi máa jẹ̀yà kú òun ni mò ń sọ yìí. Koiki ti ṣiṣẹ́ tiẹ̀, Ìgbòho ti ṣiṣẹ́ tiẹ̀, bàbá kọ̀ǹfàmù gan ti ṣe kíni, ó ti ṣiṣẹ́ tiẹ̀. O ò lè sọ fún Koiki kó padà wálé. Ohun tí Koiki ń rí ní ìṣòrí, gbogbo nǹkan tó ń rí ní South Africa ni mo wà yìí. Mo fẹ́ common South Africa òun lórí. This is common South Africa. It is not Europe. I am using the word common. Not Europe, not Canada, not America. Wọ́n kọ́ ilé wọn tán, ìwọ ìkọ́lé tán. Lẹ́yìn tó kọ́ ilé tán, wọ́n wá ṣe garden fún ọmọ kékeré. This is garden. Garden àwọn ọmọ wẹ́wẹ́wẹ́. Mi ò fẹ́ bọ́ta ń sè, tètè bá bọ́ta, mi ò ní káàdì. Mi ò ní káàdì lọ́wọ́. Àwọn tó dẹ̀ máa ṣí fún mi, wọ́n ti lọ síbi iṣẹ́. Àwọn tí wọ́n ṣàánú wa ń bì báyìí, tí wọ́n gbà wá sílé, wọ́n ti lọ síbi iṣẹ́. Sórí wo garden, another garden lọ fún àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ ń bẹ̀ yẹn o. Another garden lórí àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ lọ fún. This is bíyà ìjọba lónìí yẹn. Sórí ìtorí ẹni tó kọ́ ilé òun ló ṣe garden fún àwọn ọmọ tó wà nínú bíbá yìí. Ẹ̀yìn tó bá wáyé pé bíbá yìí ò tẹ́ wọn lọ́rùn, á ṣẹ̀ṣẹ̀ tún wá lọ sọ́hun yẹn fún ọmọ wẹ́wẹ́wẹ́ láti lo ìgbésí ayé wọn dáradára. Sórí ẹ̀fọ́ ò lè sọ fún Koiki kó wálé. Ohun tí Koiki rí nìyí tí wọ́n fi bá wa dá sọ̀rọ̀ Nàìjíríà. Koiki ti ṣiṣẹ́ tiẹ̀. Ohun tí Koiki rí nìyí wípé kò jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ó jẹ́ kí Nàìjíríà, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà náà, ó jẹ́ kẹ́ ẹ lè ní irú nǹkan báyìí náà. Kí ẹ̀mí yín lè gùn, káyé yín lè dáa, everything lè lọ nírọ̀wọ́ àti ìrọ̀sẹ̀. So ìwọ tó ní kí Koiki wálé yẹn, nígbà tí Koiki ń sọ pé ṣe lérò pé freedom is free, oníkóhun náà máa bọ̀ nílé pẹ̀lú ọmọ ẹ̀. Orí ò pé, ó ti ya wèrè, ó ti sínwín, ayé ń ṣe ẹ́, ìyá máa jẹ ẹ́ kú ni wàláì. Ẹ ò lè gbọ́n tí Jésù máa fi dé, ìyá máa jẹ dodo irú ìwọ bẹ́ẹ̀, ìyá máa jẹ yín kú ni. Ẹ ò ní gbọ́n tí Jésù máa fi dé sẹ́. Kí ló kan Koiki? Koiki ti ṣiṣẹ́ tiẹ̀. Ó ti jẹ́ kí gbogbo ayé mọ̀ pé we need Yorùbá nation. Àwa tá a wá wà ń bí báyìí, tá a jọ wà Nàìjíríà. Èmi ò sí ní ìlú òyìnbó kọ́ lèmi wà, èmi ṣì ń padà lọ sí Nàìjíríà. Nàìjíríà lèmi ń gbé o. Tó pé èmi ò lè gbé ìlú òyìnbó, kí mo fẹ́ wá ṣe ń bẹ̀. Èmi tí mi ò wá lè gbé ìlú òyìnbó yẹn, èmi náà darapọ̀ mọ́ wọn pé mo mọ̀ pé mi ò lè gbé ìlú òyìnbó. Nàìjíríà nílé mi. Ni mo ṣe darapọ̀ mọ́ wọn pé ẹ jẹ́ ká jọ ṣe kínní kó lè dà. Òun ni mo ṣe darapọ̀ mọ́ wọn. Ẹ jẹ́ ká ṣe kó lè dà. Olúwa dẹ̀ ti sọ wípé ogun nìkan ló lè ṣe. Òun ni Koiki sọ yẹn pé ogun ló lè ṣe. Òun tó dẹ̀ kọ́ dẹ̀ ti sọ tẹ́lẹ̀ nìyẹn. Wọ́n ti jẹ́ kí àwọn èèyàn ti dáwó, àwọn èèyàn ti ṣe 419, àwọn èèyàn ti forúkọ bàbá Sunday Igboho, wọ́n ti fi dowó lọ. Ohun tí mo believe ó jẹ́ kí Koiki ṣe nígbà yẹn, òun ló wá ń ṣe é sí. Ó ti ń sọ fún yín pé ṣé ìṣẹ́yìn náà rí báyìí. Ohun tó ó dẹ̀ gbọ́dọ̀ rí báyìí ká sọ tẹ́lẹ̀ lè ṣe. Ṣọpẹ́ mi ti sọ fún yín tẹ́lẹ̀ wípé Nàìjíríà máa pín, Olúwa ló sọ bẹ́ẹ̀. Mo ní Yorùbá máa jáde lára wọn, Olúwa ló sọ bẹ́ẹ̀. Then Olúwa ní àwọn politician wọn ò ní jẹ́ kẹ́ ẹ lọ. Kí ló fẹ́ ṣe Olúwa ní àfi kẹ́ ẹ bá ja ogun. Tí irú yóò bá ṣẹlẹ̀, àsọtẹ́lẹ̀ ò lè ṣẹ. Àsọtẹ́lẹ̀ ti ṣẹ. Ẹ̀yin gan ti fojú ara yín wípé a ò lè fi ojú bọ̀rọ̀ dọmọ lọ́wọ́ èkùrọ́ àfi tẹ́ ẹ bá ja ogun. Òun lórí nínú ìdìbò tí wọ́n ṣe tán sìn. Ìdìbò tí wọ́n rígì, tí gbogbo ayé mọ̀ pé wọ́n rígì, kò dẹ̀ sóhun tẹ́nibọ̀dì lè ṣe sí. Wọ́n dẹ̀ ti declare Tinubu as a winner. This video is going to be a short video. Mo kàn fẹ́ ṣe nítorí ìwọ tó sọ pé kí bàbá Koiki máa bọ̀ nílé ni. Koiki ò nílé tó fẹ́ wá, ibi tó máa wà náà nìyẹn. Bẹ́ẹ̀ ni mo sọ. Koiki ò ní wá ilé, ibi tó máa jókòó sí nìyẹn. Tẹ Koiki ti ṣiṣẹ́ tiẹ̀, àwa ló kù ká ṣiṣẹ́ tiwa. Koiki ò lè wá bá wa jagun. Anybody ò lè wá bá wa jagun. Àwọn tó wà nílùú òyìnbó ò lè wá bá wa jagun. Àwọn tó wà Nàìjíríà tí yà ń jẹ, àwa la máa wá jagun. Tẹ bá wá ní ẹ ò já, ẹ fi Nàìjíríà sílẹ̀ bẹ́ẹ̀ kó máa lọ bẹ́ẹ̀. Ebi ò pa mí o.
mo mọ iye owó mọ́tò tí mo wọ̀ délùú òyìnbó, ebi ò pa mí o, mo dẹ̀ ní fámìlì, mo láwọn tí mò ń bọ́, àwọn àìmọye wọn rẹpẹtẹ tọ́lọ́run ràn mí lọ́wọ́ fún, ebi ò pa mí o. Nítorí ẹ̀yin tí ebi ń pa, nítorí ẹ̀ làwa ṣe jáde pé kò jẹ́ kó rí bẹ́ẹ̀, káwa nìkan máa náwó kẹ́yìn máa náwó. Ẹ̀yin tá wọ́n ti torí ẹjà ẹ̀ ń pariwo pé kí ni à ń ti torí ọjà jà, ọjà níta ló ń jà lẹ́ńkùlé òun. Ebi ò pa mí o, ebi ò pa mí, nǹkan lọ déédéé fún wa o, nǹkan lọ déédéé fún wa o. Àwa wá ń ti torí yín jà, ẹni ta ló ń jà lẹ́ńkùlé yín. Ìdí tí ó yẹ fídíò yìí ni pé ìtorí ẹ̀yin ọlọ́pọlọ kúkúrú kẹ́ni kí Koiki wálé. Koiki ò lẹ́tọ̀ọ́ láti wálé. Koiki ti ṣe wọ̀n tó ní ṣe. Àwa lókùn ká lọ ronú bá a ṣe máa gba orílẹ̀-èdè wa. Tí kò bá dẹ̀ ṣe gbà, ẹ jẹ́ kó gbó sinmi láì ja ogun sẹ́. Ó ní mo tún sọ yìí, mò ń sọ ni Olúwa ló sọ, ó ní kí n sọ fún yín. Bẹ́ẹ̀ ò bá ja ogun, ẹ ò lè gba Yorùbá nation. Kò sóhun tí Biafra lè ṣe. Bí Biafra ò bá ja ogun kò lè gba Biafra. Ohun tí wọ́n dẹ̀ ń ṣe yẹn, kọ́ máa sáré lọ jó ibì kan lálẹ́, ìyẹn ò ń ṣe ogun. Eré ọwọ́ lọ ń ṣe. Ìwọ ò rí gbà ìdìbò, wọn ò ṣe bọ́ta pẹ̀lú àmì tó wà ń ta. Àmì máa pa wọ́n sílẹ̀ dànù, wọ́n máa pa wọ́n dànù ni. Nǹkan tó ń pè lógun nìyẹn. Mo máa ń fi yé yín pé sórí ogun tá à ń sọ yìí kì í ṣe ohun tó yẹ pé a lè plan lọ́dún kan, a lè plan lọ́dún méjì, kì í ṣe ohun tá a lè plan lọ́dún mẹ́ta. A máa ṣe planning lé ẹ̀ dáadáa ni. Odò tí yíbo ń ṣe yẹn pẹ́kẹ́ tó máa sáré lọ dàbí kan rú nígbà tí kò sáwọn tó máa bá wọn jà ń bẹ̀. Ìyẹn ò ń ṣogun o. Tẹ́ bá fẹ́ ja ogun, a máa fèsì ara wa báyìí ni kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́ ìgbà yẹn lógun. So therefore, it is well with you. Ọwọ́ ẹ̀ ló kù sí. Bó bá fẹ́ bọ́ nínú ẹ̀, ọwọ́ ẹ̀ ni. Bó fẹ́ bọ́ nínú ìyà Nàìjíríà, ọwọ́ ẹ̀ ló kù sí. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, bẹ́ẹ̀ bá fẹ́ bọ́ nínú ìyà Nàìjíríà, ọwọ́ yín ló kù sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ ni mo tún sọ lé ní ọwọ́ yín ló kù sí, kì í ṣe ọwọ́ Koiki. Ohun tí Koiki máa ṣe fún wa, òun ló ti ṣe yẹn. Àlàáfíà ni fún yín o. Ohun tí bàbá Ìgbòho máa ṣe fún wa, òun ló ti ṣe yẹn. Ó dẹ̀kun sọ́wọ́ tiwa. Àlàáfíà ni fún yín. God bless you.